Màmí Àríkẹ́ Adé ó mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Èmi Akanni mo mà tún ti dé lóde tòní. Mo fẹ́ wá lahùn lónìí. Orí mi àfihàn lọ́jọ́ gbogbo ni. Mo tún ti dé nítorí abiyamọ gbọ́jà gbọ́rọ̀ pọ́nmọ. Màmá dá mi láre, Àríkẹ́ tí ń sọjọ́ bí lónìí. Mo ní kó dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Mọ̀mísí Olúwa dá mi láre olóríire. Ó máa kú ọdún ní okú yé dùn. Mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ọmọ mo lè ká ìjìdé o. Àríkẹ́ dákun má fi wé lórí mi. Mọ̀mọ́ dákun mọ́ sọ pé mo bá ọ láyé mo pè ọ́ lórúkọ. Mèbí lórúkọ là ń pọ̀ baládé o. Lórúkọ là ń pè joyè. Mèbí lórúkọ ni wọ́n ń pè wọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Màmí Àríkẹ́ o, òòrè gangan. Ọmọ rẹ mọ̀mọ́ ló gbé mi wá bí o. Olúwa dá mi láre ló rán mi wá. Ó ní Akanni Akewi dákun gbéra rẹ̀ kò dìde. Wọ́n bá ń kí wúrà mi dáadáa. Èèyàn pàtàkì tí mo bá ròde ni. Àmọ́lẹ́wà màmí ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Wọ́n bí wà tútù bí àdàbà ṣá ni mo pé ó bá ń kí o. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Màmí Àríkẹ́ Adé ìwọ wà ní púpọ̀ tayọ. Màmí ìwọ wà ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ wà ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́. Iṣẹ́ rẹ̀ wà ní dojúrú. Wà á mọ̀ rí ṣe ni. Àìsàn oníkọ́ ọ. Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Onímọ̀ sáré ọmọ. Wà á dàgbà wà lógbó nílé ayé. Ikú òjijì ó wà nípa ọ. Ìwọ wà ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́. Lọ́lọ́ Ọlọ́run ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Màmí Àríkẹ́ járe lé o. Dákun jẹ́ ń bá ọdẹ odò ọwá nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mèbí wọ́n lọ́ máa rójòjòyè. Ọmọ Ògúngbò náà, ọmọ onílé ọ̀la. Mèbí wọ́n lọ́ máa wọ́rin tún ìrọ̀. Ọmọ alóko ìlara. Ọmọ olúgbò mọ́yà ṣu. Ọmọ olúgbò mọ́yà tọ̀. Mèbí wọ́n lọ́mọ olúgbòwó. Màmí Àríkẹ́ o. Mèbí abara jọjọ déwé ìgbani ọ. Nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ amúrò mẹ́fà yan bí àgbàdo. Ẹ̀ta gbérí kéńgé. Èjì mú kúkúròdò. Èyí nílá ẹ̀rìnrìn ìdìbò ló ń jẹ. Ọmọ eléwé jẹ méjì oyè. Mèbí wọ́n lọ máa rójòjòyè. Ọmọ aṣògùn mìíràn lágbẹ̀dẹ. Ọmọ àbìdí owó bí ìlàjà. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìlọ́wọ́ délé àwọn yèyé rẹ̀. Mèbí ìdò Abesan ní ìṣẹ̀lẹ̀ àwọn yèyé tó bí ọlọ́mọ gangan. Mèbí wọn lọmọ ta rẹ fún ọmọ yàkí ààrẹ. Ọmọ ẹgbẹ̀jì òwú. Mèbí wọn lọmọ ẹkùn tí ń gbórí òkè téńté jagun. Ọmọ àtòkò yóò rúgbọ. Mèbí wọn lọmọ atẹ́gí gbígbẹ́ ṣoge. Ọ̀tẹ̀ gbòǹgbọ̀nà ṣomi ṣùrù. Ìṣẹ̀lẹ̀ àwọn yèyé rẹ ni. Màmí mo ló kú ọdún. Ó sì kó àṣeyẹ. Ǹjẹ́ tán bá ní ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Àbíbọ̀lá ìtara ẹ̀ ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.